Let the power of the Holy Ghost fall on me. Anointing fall. Ẹnìkan kọ́kọ́ sọ pé ẹ̀mí Olúwa yóò bà lé mi. The spirit of the Lord will fall on me. Ó dùn mí pé ọkùnrin nìkan ló sọ̀rọ̀, àwọn obìnrin dákẹ́. Mo ti rí i pé kò sí ẹnikẹ́ni tó wà ní yàrá òkè tí ó lọ pẹ̀lú ìbùkún 120 people. Bíbélì tẹ̀ sọ wípé gbogbo wọn pátápá lórí nǹkan mú lọ sílé. It's in the upper room that I have seen that people went and none of them returned empty-handed. 120 people were at the upper room and all of them received the touch. All of them received the power of the Spirit. So kò sí bí a ṣe pọ̀ tó níbí yìí. So no matter how no tí ò sí ohun kan fún yín láti mú lọ. mo fẹ́ kẹ́ ẹ ṣe láàárọ̀ yìí. Be expecting the touch of God. Ẹ máa retí ìfọwọ́kàn Ọlọ́run nínú ayé yín. God cannot call you for vain. Ọlọ́run ò lè pè yín lásán. He has something that he wants to give you. Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi fún yín. This is not just a program. Kì í kàn ṣe ìpàdé ṣáá leléyìí. It's a program that has been designed by God for you. Ó jẹ́ ìpàdé tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún yín. Your time has come. Àkókò yín ti dé. And I'm glad Inú mi dẹ̀ dùn. for the servant of God Fún ìránṣẹ́ Ọlọ́run yìí. that God will use for us today. Tí Ọlọ́run máa lò fún alẹ́ By the yìí. grace of God. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Is a biological son of our papa Wọ́n in the jẹ́ ọmọ Lord. bíbí inú bàbá wa Abíára. And I've told you when you see him, Mo dẹ̀ ti sọ fún pé tí ẹ you bá know ti rí wọn. that this is SK Ẹ ó Abíára. mọ̀ pé bàbá And by Abíára. the grace of God, Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. one thing that I so much cherish about his life Ohun kan tí mo fẹ́ràn tí mo dẹ̀ gbádùn is nínú that ayé one wọn of ni the pé. gifts that God has given to Papa, Ọ̀kan nínú kọ́kọ́rọ́ tí Ọlọ́run ti fún bàbá. God has endowed him with that Ọlọ́run ti gift. fi fún ọmọ And wọn so yìí. today, Torí náà lénìí. when he begins to teach, Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́ wa. please jot something down Ẹ rí pé ẹ kọ nǹkan sílẹ̀. and make sure that today's message, Kéde rí pé ẹ mú ìwàásù yìí. you take a copy home. Àfọ́nrán rẹ̀ ẹ mú lọlé. Because the Bible has made us to understand, Torí Bíbélì wípé when you have the knowledge of the word, nígbà tí ẹ bá ní òye ọ̀rọ̀ náà. number one thing that will happen Ohun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀. is deliverance. Ó ní òmìnira. He sent his word Ó rán ọ̀rọ̀ rẹ̀. and delivered them Ọ̀rọ̀ rẹ̀ ti gbà from wọ́n. their destruction. Kúrò nínú So ìparun the wọn. word of God delivers. Ọ̀rọ̀ Ọlọ́run a máa gbani. And the Bible says the word of God heals. Bíbélì sọ pé ọ̀rọ̀ yìí máa ń wo nísàn. And he let them. Ó ń wò wọ́n, ó mú wọn lára dá. Today, Lónìí, as this man of God will begin to teach bí the word of ìránṣẹ́ God, Ọlọ́run yóò ṣe máa kọ́ wa ní ọ̀rọ̀ there yìí. shall be deliverance. Amen. Òmìnira máa wà. And there shall be healing. Ìdáǹdè yóò wà. Be expecting your deliverance. Ẹ máa retí ìtúsílẹ̀ And be yín. expecting your healing. Ẹ máa retí ìmúláradá Because this yín. is an opportunity for us Torí àǹfààní nìyí to fún wa. tap from the original resources of God. Láti gbà láti orísun rẹ̀ And I gan. know today, Mo mọ̀ pé lénìí. by the time we'll be saying the grace, Nígbà tí a bá máa ṣe oore we ọ̀fẹ́. have a lot of testimony. Ẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. People of the living Ẹ̀yin God, ọmọ Ọlọ́run. put your hands Ẹ together pàtẹ́wọ́ fún as we Jésù. welcome together to the podium. Bí a ti ń kíkàbọ̀ sórí The servant of the yìí. living God, Ìránṣẹ́ Ọlọ́run alààyè. district superintendent, and Alábòójútó assembly pastor àti olùṣọ́ àgùntàn. of Christ Apostolic Ti Church, ìjọ àgbàlá ìtura. Agbala Atura, Vineyard of Comfort. Dallas, Dallas and Assembly. equally Bákan náà, is the national youth coordinator àwọn ni olórí gbogbo for Christ Apostolic Church fún àwọn ìjà in the apostolic whole of United States fún àwọn ọ̀dọ́ ní gbogbo Amẹ́ríkà and North America. àti North America. Welcome, Ẹ kíkà àbọ̀ Pastor wo ìránṣẹ́ Ọlọ́run. Isaac Isaac Kehinde Kẹ́hìndé Abiara. Abíára. Hallelujah. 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 Please, in the technical room, can you reduce the bottom? Ẹ̀yin alábẹ́sẹ́kẹ́lẹ́ ti gbóhùngbóhùn yìí ẹ ṣètò tó dáa. Hallelujah. Hallelujah. It's coming. It's coming. Praise the Lord. Hallelujah. Hallelujah. God is good. All the time. God is good. And all the time. Ọlọ́run dára ní gbogbo ìgbà. I want to seize this opportunity to thank all of you Mo fẹ́ lo àǹfààní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. for all that God has used you for in this ministry.
fún ohun tí Ọlọ́run ti pè yín fún nínú iṣẹ́ ìránṣẹ́ I yìí. want to thank you all for taking care of Papa and Mama. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń tọ́jú bàbá Bíárà àti màmá. I want to thank you for, on behalf of the family, entire family, I say thank you. Mo dúró fún gbogbo ẹbí láti dúpẹ́ lọ́wọ́ yín pátá. I want to appreciate all the leaders in the church, the elders, the deacons, the deaconesses, the patron, matron, workers, everybody in the church, all the ministers, all the pastors. I want to really appreciate all of you. Bàbá fẹ́ mọ rírì gbogbo àwọn olùṣọ́ àgùntàn, àwọn olórí gẹ́gẹ́ bí alàgbà, díákónì lọ́kùnrin àti lóbìnrin, àwọn kánsù lọ́kùnrin àti lóbìnrin àti gbogbo yín pátápátá. I don't know all the pastors. I can't mention all names, but I will mention 3 people I want to really specially appreciate. Bó tiẹ̀ jẹ́ wípé wọn mọ gbogbo orúkọ àwọn olùṣọ́ àgùntàn ṣùgbọ́n wọ́n mọ àwọn bíi mẹ́ta tí wọ́n ó dárúkọ wọn. First, I want to appreciate Pastor Sunday Body Bolagun. Amen. Lákọ̀ọ́kọ́ wọ́n fẹ́ mọ rírì bàbá wa Gbọ́lágún. The work that God is doing in Dallas, Èyí tí Ọlọ́run ṣe ní Dallas. God laid the foundation through him, Ọlọ́run ló fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ nípasẹ̀ bàbá yìí. and we are now building upon it. Àwa ń kọ́ lérí rẹ̀, à ń mọ lórí ìpìlẹ̀ náà. So help me celebrate Pastor Sunday Bolagun. Ẹ mọ please. rírì Ọlọ́run nínú ayé bàbá wa Sunday Gbọ́lágún. Ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa. Amen. Yes. Let's appreciate God. I want to thank God for our father, our daddy Olokoshe. Wọ́n fẹ́ mọ rírì Ọlọ́run fún ìgbé ayé bàbá wa olùṣọ́àgùntàn Olókoṣẹ́. When we got here last week, Nígbà tí wọ́n dé bíbá yìí ní ọ̀sẹ̀ tó lọ. he took time to walk me through this place for about 2 hours. We were walking through here. Ó tó bíi wákàtí méjì ni wọ́n ti ń jọ ń rìn kí wọ́n tó Because débí. the last time I was here, this place was not built yet. Nítorí pé ní ìgbà tí wọ́n wà ní ìgbẹ̀yìn wọn tí ì kọ́ ilé yìí. So to come here to this magnificent building is something else. Láti wá sí gbọ̀ngàn tó búyàrí yìí ó jẹ́ nǹkan tó ní agbára. God just gave us a building in Dallas. Ọlọ́run ṣẹ̀ fún wọn ní ilé kan ní Dallas ni. I thought that was big. Wọ́n ròyìn pé ìyẹn tóbi. This is bigger. Ṣùgbọ́n eléyìí tóbi jọjọ jù bẹ́ẹ̀ lọ. Amen. Amen. And also, I want to, Daddy, thank you so much, sir. Wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Olókoṣẹ́. I want to specially thank Pastor Abraham Akinpelu. Wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa pàtàkì olùṣọ́ àgùntàn Abraham Akínpẹ̀lú. A wonderful man of God. Wọ́n jẹ́ ẹ̀dá ìyanu. I'm telling you, a man of humility. Ẹni ìrẹ̀lẹ̀ ni wọ́n. Someone who is very loyal. Ẹni tó jẹ́ wípé wọ́n fi ta ọkàn tara ṣiṣẹ́ yìí. Thank you for taking care of Papa and Mama. I Wọ́n really dúpẹ́ lọ́wọ́ appreciate you. bàbá pé ẹ̀ ń tọ́jú bàbá àti màmá. And your lovely wife. Àti màmá wọn tí í ṣe ìyàwó. Please help me celebrate God in his life. Ẹ pàtẹ́wọ́ fún Jésù nínú ayé bàbá Akínpẹ̀lú. Yes, I know you can do better than that. You love your senior Mo mọ̀ pastor. pé lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àtẹ́wọ́ yẹn ò tí ì rò tó. Amen. Amen. Please be seated. Ẹ jẹ́ ká jókòó. I know that this program is a prayer program. Mo mọ̀ yí pé ètò yìí ó jẹ́ ti àdúrà. And we are going to pray. Ẹ ó tiẹ̀ gbàdúrà pàápàá. But before we pray, Ṣùgbọ́n ká tó lọ sínú àdúrà. by calling, I am a teacher. Nípa ìpè bàbá wa jẹ́ olùkọ́ni. So I believe strongly that Wọ́n sì wá gbàgbọ́ gidi gan pé before you pray, kí ẹ tó gba àdúrà. you must understand why and what you are praying about. Òye tí a fẹ́ gbàdúrà lé lórí àti tí a fẹ́ gbà yẹn ó gbọ́dọ̀ yé wa. One of the things I've found in church today is Nǹkan tí mo ń rí nínú ìjọ lónìí ni pé many people come to church to pray and they pray amiss. ọ̀pọ̀lọpọ̀ ní ń gbà àdúrà ní à ń ṣe àṣìgbà àdúrà. And the reason why we pray amiss is because we don't have the fundamental understanding of the Word of God. Ìdí tí a fi ń ṣe àṣìgbà àdúrà náà ni wípé òye ọ̀rọ̀ Ọlọ́run òye wa láti ìpìlẹ̀. I was sharing in Lagos yesterday. Wọ́n wà ní Èkó lánàá. I went to a church to preach in US. Wọ́n lọ sí ìjọ kan láti lọ wàásù. And I was entering the church. Bí wọ́n ti ń wọnú ìjọ náà, The pastor was telling the members to pray this prayer. olùṣọ́ àgùntàn kan sọ fún àwọn ọmọ ìjọ pé kán ó gba àdúrà kan. That God will become a cat. Cat, yes, C-A-T, cat. Pé kí Ọlọ́run kó di ológìnní. And begin to swallow all the rats in their life. Ó sì bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìrẹsì mì nínú ayé wọn. No, rats.
eku. àwọn eku kó máa gbé wọn mì nínú ayé wọn. Ó ní ẹ gbàdúrà kí Ọlọ́run kó di olóńgbò kó gbé gbogbo eku lé ayé rẹ mì. that God should turn to a cat and begin to swallow all the rats in their lives. And that is a wrong prayer to pray. àdúrà yẹn àṣìgbà ni. So I want us to, before we go to pray, ká tó lọ gbàdúrà báyìí. I want us to search the scriptures. ẹjẹ́ yẹ ìwé mímọ́ wò. Amen. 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 Genesis chapter 1. Genesis orí kìíní. Genesis chapter 1. orí kìíní Genesis. And in absentia, I want us to celebrate God in the life of Papa, Dr. S.K. Abiara. Amen. bí bàbá ò tiẹ̀ sí ń bí a fẹ́ mọ rírì ọlọ́run nínú ìgbé ayé wọn Well, báyìí. let's clap for Jesus and ẹ celebrate. pàtẹ́wọ́ fún Jésù o. ẹ̀mí wọn wà ń bí bí wọn tiẹ̀ sí ń bí ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. And before I get into serious trouble, I bring greetings from my lovely wife. wọ́n ní àwọn mú ìkíni wá láti ọ̀dọ̀ ìyàwó wọn. She is right now in Okiodo, Lagos, ministering to the women. wọ́n wà lókè odò wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ níwájú àwọn obìnrin. And by the grace of God, she'll be here Sunday. nípa orí ọ̀fẹ́ ọlọ́run wọ́n wà ń bí lọ́jọ́ ìsinmi. Okay, are you ready? ṣé ẹ ti ṣe tán láti wo ibi tí a fẹ́ wò yẹn? Are you ready? ṣé ẹ ti ṣe tán? Don't worry, I don't talk too much, but we'll do some things. a ó ṣe àwọn nǹkan kan ṣùgbọ́n ẹ fi ọkàn yín balẹ̀. Genesis chapter 1 verse 26 Genesis orí kìíní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n to 28. títí dé ìkejìdínlọ́gbọ̀n. The Bible said, Bíbélì sọ báyìí pé and God said, let us make man in our image. Ọlọ́run sì ní Hold on, jẹ́ kí á dé ènìyàn ní àwòrán ara Praise the wa. Lord. Please, I prefer to read it uninterrupted. Okay, please, so that I can have the flow. I'm sorry to break protocol. Please. And God said, let us make man in our image, after our likeness, and let them have dominion. Somebody say dominion. Oh, you are not saying like Àkóso Say dominion. pé ká máa gbàkóso. Now, it now says, let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth. So, God created man in his own image. In the image of God created he him, male and female created he them. And God blessed them. And God said unto them, be fruitful and multiply, and replenish the earth, and subdue it, and have dominion over the fish of the sea, over the fowl of the air, and over every living thing that moveth upon the earth. gẹ́gẹ́ bí ìrí wa kí wọ́n kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. bẹ́ẹ̀ ni ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀ dáhùn ọlọ́run ni ó dá àti akọ àti abo ni ó dá wọn. ọlọ́run sì súre fún wọn ọlọ́run sì fún wọn pé ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀ kí ẹ sì gbilẹ̀ kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀ kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹja ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. ẹ máa jọba ẹ sọ pé jọba. Let us pray. ẹ jẹ́ ká gbàdúrà. Father, we thank you for the reading of the word. bàbá a dúpẹ́ lọ́wọ́ rẹ fún tí a ka ọ̀rọ̀ ọlọ́run yìí. Because the Bible says the entrance of your word giveth light, torí bẹ́ẹ̀lì sọ pé ẹnu ọ̀nà ọlọ́run ni ìmọ́lẹ̀ wà. and it giveth understanding to those that are simple at heart. Lord, I pray at this hour that you will speak a word that will transform each and every one of us today in the name of Jesus. amen. Lord, I pray today, everything we need to know to have that breakthrough we are looking for, help us to know it in the name of Jesus. amen. Thank you, Holy Spirit. Thank you, Jesus. Blessed be your name. Hallelujah. For in Jesus' mighty name we pray. amen. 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 Amen in Jesus. The God we serve ọlọ́run tí à ń sìn. is a covenant making ó jẹ́ ọlọ́run tí ń bá ní dá májẹ̀mú and a covenant keeping God. tó sì ń pa májẹ̀mú mọ́.
When God will deal with people, nígbà tí ọlọ́run ó bá ènìyàn lò, God deals with people based on covenant. a máa bá ènìyàn lò lórí májẹ̀mú ni. When God will deal with Abraham, nígbà tí ọlọ́run tó fẹ́ bá Ábúráhámù lò pọ̀, God made a covenant with Abraham. ṣe ló bá Ábúráhámù dá májẹ̀mú. When God will deal with Isaac, nígbà tí ọlọ́run fẹ́ bá Ísákì lò, God dealt with Isaac based on covenant. nípasẹ̀ májẹ̀mú ni ọlọ́run fi bá lò. When God will deal with Jacob, nígbà tí ọlọ́run ó bá Jákọ́bù lò, God dealt with Jacob based on covenant. ìbáṣepọ̀ yẹn dá lórí májẹ̀mú. So when God will deal with people, nígbà tí ọlọ́run ó wà bá ènìyàn lò, God will deal with people based on covenant. yóò dá lórí májẹ̀mú. What is a covenant? kí là ń pè ní májẹ̀mú? Covenant is what you look at as a contract. ó dàbí ìbádókòwò kan. Amen. As a contract. ó jẹ́ ìbádókòwò kan. And when we begin to talk about covenant in the scriptures, tí a bá ń yẹ májẹ̀mú wò nínú ìwé mímọ́, and you begin to look at the totality of what covenant is like, kí ẹ bá ń kó gbogbo ẹ̀ pọ̀ wípé kí ló ń jẹ́ májẹ̀mú nínú you will see that covenant is a powerful thing. a rí wípé májẹ̀mú jẹ́ ohun tó lágbára gan. There's a difference between a covenant and a promise. There's a difference between a covenant and a promise. ìyàtọ̀ wà láàrin májẹ̀mú àti ìlérí. You can break a promise, èèyàn lè yẹ ìlérí, but you cannot break a covenant. ṣùgbọ́n májẹ̀mú ò ṣeé yẹ̀. You can break a promise. èèyàn lè yẹ ìlérí. I can tell you I will come and see you tomorrow. mo lè sọ wípé mò ń bọ̀ wá bẹ̀ yín wò lọ́la. I have made a promise to you. mo ti ṣe ìlérí nìyẹn. But if I make a covenant with you to come tomorrow, ṣùgbọ́n tí mo bá bá yín dá májẹ̀mú wípé wọ́n wà lọ́la, then I have to fulfill that covenant. ó di dandan kí n mú májẹ̀mú yẹn ṣẹ. So number one, I want you to understand mo fẹ́ kí òye eléyìí ó yé yín pé that the God we serve ọlọ́run tí à ń sìn, is a covenant making ó jẹ́ ọlọ́run tí ń bá ní dá májẹ̀mú, and a covenant keeping tí God. sì ń pa májẹ̀mú mọ́. Number two, èkejì ni pé èkejì that I want you to know this morning èyí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní àárọ̀ yìí, is that every one of us that are here, pé gbogbo wa tí a wà ń bí ní we àárọ̀ are a people of destiny. ẹgẹ́ ẹni àyànmọ́, We are a people of destiny. ẹgẹ́ ẹ̀dá àyànmọ́. What is destiny? kí ni àyànmọ́? Destiny is God's original plan for your life. àyànmọ́ náà ni ìpinnu ọlọ́run ní àtètèkọ́ṣe fún ayé wa. Destiny is what God had in mind when He created you. èyí ni ọlọ́run ní nígbà tí ó ń dá wa. So that is why you should know that you are not an accident of creation. ètí ẹ̀ fi mọ̀ pé ẹ̀ kì í ṣe sábàbí ẹ̀ṣẹ̀dá. Your parents may have thought that you are an unwanted child. wọ́n lè sọ wípé ọmọ tí àwọn ò fẹ́ ni eléyìí. But the fact that you are alive bí today, ẹ wà láyé lónìí, God has a plan for your life. ọlọ́run ní ètò kan fún ayé yín. Tell somebody, God has a plan for my life. ẹ sọ fún ẹnìkan pé ọlọ́run ní ètò kan fún ayé. So we are all a people of destiny. gbogbo àwọn ẹni àyànmọ́. We are all people of destiny, all of gbogbo us. wa ní ẹni àyànmọ́. Amen. amen. Now, there are 7 things àwọn kókó méje nìyí that can happen to man's destiny. tó lè ṣẹlẹ̀ sí àyànmọ́ ènìyàn. 7 things. méje ni o. Let me give it to you quickly. ẹ jẹ́ kí n fi fún yín Number kíákíá. 1. ìkíní ni pé Destiny can be predicted. àyànmọ́ a lè sọ tẹ́lẹ̀ nípa rẹ̀. Destiny can be predicted. a lè sọ nípa àyànmọ́ ká sọ tẹ́lẹ̀. God told Jeremiah, ọlọ́run sọ fún Jeremáyà. He said, from before you were in the womb, ó ní kí a tó kó o tó dénú ìyá rẹ̀. I have called you as prophet to the nations. ó ti pè ọ́ gẹ́gẹ́ bí wòlíì sí gbogbo orílẹ̀-èdè. So destiny can be predicted. a jẹ́ wípé wọ́n lè sọ tẹ́lẹ̀ nípa àyànmọ́ èèyàn. Number 2, ìkejì ni pé destiny can be imparted. a lè fi gbé àyànmọ́ yẹn lé ènìyàn lórí. Destiny can be imparted. a lè gbé àyànmọ́ yẹn lé ènìyàn lórí. That means you may be going to a different course. bóyá ẹ̀ ń lọ sí ọ̀nà tó yàtọ̀. And then God may through impartation change your life around. ọlọ́run lè gbé ọwọ́ rẹ̀ lé yín lórí láti mú àyípadà bá. So destiny can be imparted. a jẹ́ wípé a lè gbé àyànmọ́ lé èèyàn lórí. Number 3, ìkẹta ni pé destiny can be delayed. a lè dá àyànmọ́ dúró. Destiny can be a delayed. lè dá àyànmọ́ dúró. But I speak to your life this morning. ṣùgbọ́n mò ń sọ tẹ́lẹ̀ sí ayé yín láàárọ̀ yìí. Every delay of your destiny, gbogbo ìdádúró àyànmọ́ yín. because you are in upper room in the month of August, torí pé ẹ wà ní yàrá òkè ní oṣù the Lord will remove every delay in your life in the name of Jesus. amen. ọlọ́run mú un kúrò lórúkọ Jésù. Number 4, ìkẹrin ni pé destiny can be vandalized. a lè bà àyànmọ́ jẹ́. Amen. amen.
destiny can be vandalized. a sì lè pa á lára. Number 5, ìkarùn-ún, destiny can be exchanged. a lè ṣe pàṣípààrọ̀ àyànmọ́. When you look at the scriptures tẹ́ ẹ bá wo ìwé mímọ́, and you look at the life of Jacob and Esau, tẹ́ ẹ wò gbé ayé Jákọ́bù àti Ísáù. Ísáù ní àkọ́bí, Esau was the firstborn, Ísáù ní àkọ́bí. but because of what he wanted to eat, ṣùgbọ́n torí tí ó fẹ́ jẹ, his destiny was exchanged. a wá ṣe pàṣípààrọ̀ àyànmọ́ rẹ̀. Your destiny will not be exchanged in the name of Jesus. a ò ní ṣe pàṣípààrọ̀ àyànmọ́ yín I'm lórúkọ only Jésù. hearing 2 people saying amen. àmì I yín say your destiny will not be exchanged. a ò ní ṣe pàṣípààrọ̀ àyànmọ́ yín. Number 6, ìkẹfà, that can happen to a destiny. tó lè ṣẹlẹ̀ sí àyànmọ́ èèyàn. Destiny can be aborted. a lè ṣẹ́ oyún àyànmọ́. When I mean destiny can be aborted, tí a bá ń sọ nípa ti ṣíṣẹ́yún àyànmọ́, that is when a life is cut short unnecessarily. òun ló ṣe jẹ́ pé èèyàn máa ń kú lójijì. You will not die before your time. ẹ ní kú ṣáájú àkókò yín o. Number 7, ìkeje, destiny can be restored. a lè mú padà bọ̀ sípò. I said destiny can be a restored. lè mú àyànmọ́ padà bọ̀ sípò. And today, lónìí, the Lord will restore your destiny. ọlọ́run yóò mú àyànmọ́ yín padà bọ̀ sípò. Whatever destiny that has been lost, àyànmọ́ yòówù tẹ́lẹ̀ ti sọnù. whatever destiny that has been vandalized, ibikíbi tí a ti lè ti pa àyànmọ́ yín lára. today, lónìí yìí, the Lord will restore your destiny. ọlọ́run yóò mú Amen. àyànmọ́ yín padà bọ̀ sípò. Now, nísinsìnyí, follow me. I'm building a case. ẹ máa tẹ̀lé bàbá bí wọ́n ti ń kó àwọn ọ̀rọ̀ yẹn jọ. I'm building something up. àwọn ń kó àwọn ọ̀rọ̀ yẹn jọ. Now, having talked a little bit about destiny, bí a ti sọ̀rọ̀ díẹ̀ nípa ti àyànmọ́ yìí, there are some destiny principles you must know in life. àwọn ìlànà àyànmọ́ kan wà tó yẹ kí òye rẹ̀ ó yé wa nínú ayé. If you don't understand these principles, yóò yẹ àwọn ìlànà yóò bá yé wa. it will be hard for your destiny to be fulfilled in life. yóò nira pé kí àyànmọ́ ó wá sí ìmúṣẹ láyé. And by the way, for a topic, I'm talking about covenant anointing today. à ń sọ̀rọ̀ nípa ìfòróróyàn ti májẹ̀mú lónìí. Those of you are writing down, amen. bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá ń kọ sílẹ̀, àkòrí ni àyànmọ́ ti májẹ̀mú. So these are the things you must understand about the principles of destiny. àwọn nǹkan kan wà tí ó yẹ rẹ̀ gbọ́dọ̀ yé wa nípa ti àwọn ìlànà àyànmọ́. Number 1 ìkíní ni pé is what I call the principle of direction. òun náà ni ti ìdarí àti ìtọ́ni. This aims to answer the question, where am I going in life? eléyìí ni ó fún wa ní ìdáhùn wípé níbo ni mò ń lọ gan nínú ayé yìí. Listen, if you don't know where you are going in life, tẹ́ ẹ̀ bá mọ ibi tí ẹ̀ ń lọ nínú you ayé, won't know if you are making progress. ẹ ò ní mọ̀ bóyá ẹ̀ ń tẹ̀síwájú. And if you are not going somewhere, tẹ́ ẹ̀ bá sì níbi rè, you will end up anywhere. ibikíbi tí ẹ lè bára yín And if rè, you end up tẹ́ anywhere, ẹ bá bára yín níbikíbi, anything can happen to you. ohunkóhun lè ṣẹlẹ̀ sí yín. So number 1, you must understand the principles of direction. òye gbọ́dọ̀ yé wa nípa ti ìlànà ìdarí. Because when you understand the principles of direction, tí òye rẹ̀ bá wá yé yín, then you'll be able to determine if you are making progress or not. ẹ wàá mọ̀ bóyá ẹ̀ ń tẹ̀síwájú àbẹ́ tẹ̀síwájú. Amen. amen. Number 2, ìkejì ni pé principles of destiny you must understand. ìlànà kejì tẹ́ ó mọ̀. It's what I call the principle of connection. ó náà ní ìsopọ̀ ìlànà ti ìsopọ̀ nípa ti àyànmọ́. Who is going with you in your journey of life? ta lẹjọ́ rìnrìn àjò ayé yín. Listen, there are some people in your life that they're not worth being in your life. àwọn kan wà nínú ayé yín tẹ́jọ́ rìnrìn tí ò yẹ kó wà ń bẹ̀. If you don't understand these things, tí ò yẹ àwọn nǹkan wọ̀nyí ò bá yé yín. let me tell you, ladies and ẹ gentlemen, jẹ́ kí n sọ fún yín lọ́kùnrin lóbìnrin. when God will bless you, nígbà tí ọlọ́run ó bá bùkún yín. if God is to bless you, tí ọlọ́run ó bá bùkún yín. God will bring the right person in your life. ọlọ́run ó mú ẹni tí ó yẹ láti so yín pọ̀ mọ́. And if the devil wants to mess up your life, tí èṣù bá fẹ́ mú kí ayé yín ó polúkúrúmuṣu. the devil will send the wrong person into your life. èṣù ó mú kí ẹni tí ò yẹ kó wà ń bẹ̀ ó wà ń In bẹ̀. the book of Genesis chapter 13, nínú ìwé genesis orí kẹtàlá. the Bible said of Abraham and Lot, bíbélì ń sọ nípa abrahamu àti lọ́ọ̀tì. Abraham and Lot got out together. wọ́n jọ jáde papọ̀ ní. But the Bible said, ṣùgbọ́n bẹ́ẹ̀lì sọ pé after a while, lẹ́yìn ọ̀rẹ́yìn, after a while, lẹ́yìn ìgbà díẹ̀, Lot and Abraham, lọ́ọ̀tù àti abraham the land could not bear them. ilẹ̀ ò lè gbà wọ́n mọ́.
And it got to a point, ó wá dé kókó kan. Abraham had to let Lot go. Abraham láti jẹ́ kí Lot ó máa lọ. Listen to me, ladies and ẹ pé gentlemen. eléyìí ẹ̀yin lọ́kùnrin lóbìnrin. If you don't lose your Lot, tí ẹ bá sọ Lot yín you nù. will lose a lot. ẹ ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. tí ẹ bá sọ Lot yín nù ẹ ó sọ ọ̀pọ̀lọpọ̀ If you nǹkan. don't lose your Lot, tí ẹ bá sọ Lot yín nù you will lose a lot. ẹ ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. So the second principle of destiny àkókò kejì nípa ti ìlànà is the àyànmọ́. principle of connection. òun náà ni ti ìbásopọ̀. There are some destiny helpers you must connect to. àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ kan wà tí kò ṣeé mọ̀ ní fún yín. And there are some destiny killers you must let go in your life. àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ó pa àyànmọ́ yín tó yẹ kẹ́ ẹ jẹ́ kó máa lọ. And if you don't let them go, tẹ́ẹ̀bá wá jẹ́ kí wọ́n lọ. they will be a detriment to your future. wọ́n ó fa ìfàsẹ́yìn fún ọjọ́ iwájú yín. Principle number 3. ìkẹta ni pé Follow along. I'm building a point. I'm building a case. mò ń mú gbogbo ẹ̀ pọ̀ ẹ máa tẹ̀lé mi lọ. It's what I call the principle of timing. ìlànà ti àkókò. The principle of timing. ìlànà ti àkókò. In Ecclesiastes chapter 3 verse 1, nínú ìwé oníwàásù orí kẹta ẹsẹ̀ kínní. the Bible says, to everything there is a season bíbélì sọ wípé ohun gbogbo ní àkókò àti ìgbà wà. and a time for everything under the sun. àkókò sì wà fún ohun gbogbo lábẹ́ ọ̀run. Listen to me quickly. Listen ẹ to gbọ́ me. mi kíákíá. There's a difference between a time and a season. ìyàtọ̀ wà láàrin ìgbà àti àkókò. Let me say it again. ẹ jẹ́ n tún sọ. There's a difference between a time and a season. ìyàtọ̀ wà láàrin ìgbà àti àkókò. A time ìgbà is when ó ní God appoints something to be done. tí ọlọ́run yàn láti ṣe nǹkan kan. But a season àkókò may be of a long time, a Oh, long shape of time. ó lè jẹ́ àkókò tó gùn gbọ́nrán. For instance, ẹ jẹ́ ká fi eléyìí ṣàpẹẹrẹ. a woman obìnrin kan between the age of 15 and 50 láàrin ọdún mẹ́ẹ̀ẹ́dógún àti ọdún àádọ́ta. they are in a season of childbirth. ó jẹ́ àkókò ìbímọ wọn nìyẹn. However, bí ó ti wà rí. if a woman is not married, ṣùgbọ́n tí arábìnrin yẹn tí ò bá tí ì gbéyàwó tàbí lọ́kọ. it is not time for them for that birth to take place. tí ì tó ìgbà fún ẹni yẹn láti lè ṣe nǹkan wọ̀nyẹn. Principle of timing. àkókò ìlànà ti àkókò. That is why, ladies and gentlemen, ẹ̀yin náà ẹ̀yin arábìnrin àti obìnrin ẹgbẹ́ eléyìí. you must wait to God. You must wait on God for His timing. ẹ gbọ́dọ̀ máa dúró di ọlọ́run di ìgbà tiyín gan. The Bible says bíbélì sọ pé. He makes all things beautiful in His own ó time. ṣe ohun gbogbo dáradára ní àkókò He tirẹ̀. makes all things beautiful in His own ó time. ṣe ohun gbogbo dáradára ní àkókò tiẹ̀. There are some things God will not do for you unless it is time. àwọn nǹkan kan wà tí ọlọ́run ò ní gbèsè nínú ayé yín àyàfi tí àkókò rẹ̀ bá There are tó. some miracles God will not release unto you unless it is time. àwọn ìyanu kan ní ọlọ́run ò ní yọ̀ǹda fún wa àyàfi tí àkókò rẹ̀ bá dé. So you must understand the principles of timing. òye gbọ́dọ̀ yé wa nípa ti ìlànà ti àkókò. Amen, somebody. amen. Amen, somebody. amen. Amen, somebody. amen. That is what the Bible says. ìdí nìyí tí bíbélì ṣe sọ The pé. race is not for the swift, eré ìje kì í ṣe fún ẹni tó mèrè sá. nor the battle for the strong. ogun kì í sì ṣe fún ẹni tó ní But agbára. time and chance happens to them all. fún àkókò àti ààyè ló ń ṣẹlẹ̀ sí That is why you must wait for your kí time. ni tí a fi gbọ́dọ̀ dúró di àkókò If you wa. don't wait for your tí time, ẹ bá dúró di àkókò you yìí. will get yourself in trouble. ẹ wọnú wàhálà. There are some prayers God will not answer you unless it is time for it. àwọn àdúrà kan wà tí ò ní gbà àyàfi tí àkókò rẹ̀ bá dé. So you must understand. Don't forget. òye gbọ́dọ̀ yé wa ẹ má má gbàgbé. Don't forget. ẹ má gbàgbé. Destiny principles. àwọn ìlànà àyànmọ́. Number 1, ìkíní. the principle of what? Direction. ìlànà ti ìdarí. Number 2, ìkejì. the principle of connection. ìlànà ti ìsopọ̀. Number 3, ìkẹta. the principle of timing. ìlànà ti àkókò. Now let me give you number 4, ìkẹrin nìyí. the principle of atmosphere. ìlànà bí ojú ọjọ́ ti rí. I don't know if it's Ojo Ojo. Atmosphere, the environment you are in. àyíká wa. That's it. Thank you. Okay, sir. I still hear Yoruba a little bit. Bàbá wa sọ Yorùbá. The principle of atmosphere. ìlànà àyíká. Do you know, ladies and gentlemen, ẹ̀yin ará lóbìnrin àti lọ́kùnrin ṣe ẹ̀mọ ilé.
There are some atmosphere you can be in àwọn àyíká kan wà tẹ́lẹ̀ wà that God will not do a miracle for you. tí ọlọ́run ò ní ṣe ìyanu nínú ayé yín. Amen. amen. The Bible said bíbélì sọ pé in the book of Mark chapter 6. In the book of Mark chapter nínú 6. ìwé máàkù orí kẹfà The Bible said bíbélì sọ pé Jesus Christ came to Nazareth. jésù ń lọ sí násárẹ́tì. Jesus Christ came to Nazareth. jésù wá sí But násárẹ́tì. the Bible said bíbélì wá sọ pé he could not perform a miracle there. kò lè ṣe ìyanu kankan bẹ́ẹ̀. Why? kí nìdí rẹ̀? Because the atmosphere was not right. nítorí pé àyíká rẹ̀ yẹn kò bù níbàámu. That is why, ladies and gentlemen, ìdí ni ará àti you must understand and know the place that you are hanging around. ẹ gbọ́dọ̀ mọ irú àyíká tí ẹ bá ń bára yín. You don't just go everywhere you are called to. kì í ṣe ibi gbogbo tí wọ́n bá pè yín sí lẹ gbọ́dọ̀ máa lọ. You must make sure you are in the right ẹ atmosphere gbọ́dọ̀ rí wípé àyíká tó bá wà níbàámu lẹ́wà. before God can release His blessing upon your life. kí ọlọ́run kó tó tú ìbùkún rẹ̀ sínú ayé yín. Number 5 ìkarùn-ún ni pé is what I call the principle of place. ìlànà ti ibi tí ẹ wà. Place. ibi tí ẹ wà. Listen, ẹ gbọ́ eléyìí. there is always a place ibì kan máa ń sábà ń wà that God will always meet with you. tí ọlọ́run á máa bá ní pàdé ń bẹ̀. In the book of Genesis, nínú ìwé genesis. in verse 22. Ní No, orí- no, no. In the book of Genesis, genesis. verse 20, chapter 28. orí Don't read it, don't read it. kejìlélọ́gbọ̀n. wọ́n ní ká 28 má to kà. 22. títí dé orí The kejìlélógún. Bible talked about Jacob. bíbélì sọ nípa ti jákọ́bù. Jacob. jákọ́bù. Jacob. jákọ́bù. What happened was that the Bible said he went on a dream. ó láàlá. He said he was dreaming. ó sì ń lálàá The yẹn. angels were ascending and descending. àwọn áńgẹ́lì ń gòkè wọ́n ń súnrọ̀dò. And he said something very profound. ó wá sọ nǹkan kan tó yẹ kóró. And he said, God was here. ó ní ọlọ́run ń bẹ níhìn. And I did not know it. ó èmi ò sì mọ̀. Afterwards, lẹ́yìn ìgbà tó God told him, ọlọ́run sọ fún un pé at this place, níbi tí ó wà yẹn. at this níbi place, tó wà yìí. I will meet with you èmi there. ó bọ̀ pàdé níbẹ̀. And wherever Jacob will go, ibikíbi tí jákọ́bù wá he lọ. will come back to that place. yóò wá padà sí ìkórìtà. Listen, there's a place God meets with you. ìkórìtà kan wà tí ọlọ́run ti ń bá yẹn When you pàdé. get to the crossroad of your life, tẹ́ ẹ bá dé bí ìkórìtà yẹn. when you go to the crossroads of life, àti ẹ bá dé ibi tí ọ̀rọ̀ ti sú yín. there's that place that God will just show up and say, I am here for you. ibẹ̀ gan ni ọlọ́run ó ti farahàn wípé mo wà ní pẹ̀lú rẹ. Amen. amen. Number 6 ìkẹfà. is what I call the principle of the anointing. ìlànà ti ìfòróróyàn ní ìkẹfà yẹn. Somebody say the anointing. ìfòróróyàn ẹ dárúkọ ẹ. ìfòróróyàn. Are you tired? ṣé kò rẹ̀ wá? ẹ jẹ́ agbóhùn yín dáadáa. ìfòróróyàn. Are you tired? Òróyàn ti àná. I mean, you are looking for me to start seeing vision. bóyá ẹ fẹ́ kí bàbá ó máa ríran tàbí ká máa sọ tẹ́lẹ̀ fún yín ni. Don't worry, we'll get you to some of that later on. tó bá yá a ó dé ìpele What yẹn. is the anointing? kí ni à ń sọ̀rọ̀ nípa ìfòróróyàn? When we talk about the anointing, tí a bá ń sọ̀rọ̀ nípa ti we ìfòróyàn. are talking about the enablement, à ń sọ nípa ìrónilágbára. the empowerment, ìróni ní agbára. the grace, orí ọ̀fẹ́. the unction, ìfòróyàn. the capacity àti ipá that God gives tí you ọlọ́run fún yàn. to be able to carry out a divine assignment. láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ tó ní agbára kan. Amen. amen. The anointing is the enablement, the empowerment God gives you to be able to do what He wants you